ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فإن أصدق الحديث كتاب الله وأحسن الهدى هدى محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار إخواني الكرام وأخواتي الكريمات السلام عليكم ورحمة الله وبركاته adupe fun olorun ba olorun ba ti o si wa ni muslimi ninu ola nla e ati ninu anu e to si wa ni elesin islam eni ti yo ma rin ilana nabi sallallahu alaihi wasallam eni ti o si ni gbagbo si gbogbo awon nabi olorun ba ti olorun ba le kera ran sai adupe fun olorun ba pelu ore nla nla to olorun ba le kera se fun wa yi abe olorun ba ko olorun ba ki o ma ba ore na je ma wa lara wala la ilaha illa allah alekun ki olorun ba ore aje nje tan olorun ba alaafia olorun ba ike olorun ba ko ma ba nabi wa muhammad sallallahu alaihi wa sallam ati awara ali annabi sallallahu alaihi wa sallam atawa sahaba annabi sallallahu alaihi wa sallam ati gbogbo olujoma leyan annabi sallallahu alaihi wa sallam titi di ojo gbe dal qiyama leyna akirawa pelu kiki islam wipe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh alaye ti an ba lo ona ni oro nipa idajo bida ninu esin islam idajo bida yi an si agbeyewo re laarin awon ahlus-sunnah wal jamaa'a ati awon al-khowaarij ipe lodo ahlus-sunnah wal jamaa'a kini dajo bid'a awon ti won rin lana olorun oba ta nabi sallallahu alaihi wasallam ati agboye awon sahaba ta fin se olorun oba kini agboye won lori bid'a nje gbogbo bid'a lo so ni ke feri lodo won abi nbe ninu bida to so yin di keferi nse nbe nnu e eleyi ti o gbe yan jade ko nu islam bakana kini dajo bida oju wo ni awon khowaarij oju wo la awon ma fin wo bida eleyi ni nkan ti yan salaye lo naam ati wa mu eri wa lati
aya nabi sallallahu alaihi wasallam nipa idajo bida pe awon bida kan be to sele ni seju aya nabi sallallahu alaihi wasallam baula nabi sello pelu awon to seru bida yi tori pe ona la fi ma iru idajo ti bida to ni tabari ba nabi se ba won lo on la fi ma yi pe ah ba nabi se ba won lo yi o idajo keferi lo gbele won lori abigan ise yi ise ti won se yi anabi le ma gbe idajo keferi le won lori ama ise ti won se yi idajo keferi idajo ise kufru la nabi sallallahu alaihi wasallam gbele lo gbele se yi lori abi o ba nabi se ba won lo pelu ise yi anabi o gbe idajo kufru idajo ise keferi ko gbele ise yi lori bi ko se pe anabi sallallahu alaihi wasallam idajo to gbe lori to gbele lori o na idajo pe nkan ye sise kefiori o ni abere sima gbe awon eri yeye o a amasi waju ki ya to tesi waju lori awon eri tan ba lo asare na wa leti nkankan ele to si pe a ale ti ma gbo tele na ama ko ma tun je ifirin le si ona ni pe ti a ba ti wa ni mewa gbe yi papa julo nigba ti a ba nwa oru lailatul qadr ya wa aisha radhiyallahu anha ubere lawa nabi sallallahu alaihi wasallam oni tolo mo ba le ke la ba fi ohun se ko nge oru yi kini ko mo ma wi anabi sallallahu alaihi wasallam so pe ma so yi pe allahumma innaka afu tuhibbul afwa fa'fu anni so gbolo yi a wo bi aba se dake e ma je ki a ma para re ki a ma wi daada lopolopo tori pe ti a ba wo ale oni ta wa bayi ale mokan de ale me dogbon na la wa bayi 25 ori 25 la wa bayi abi so a o ti je pe o je ikan ninu awon ojo gbogi ele ti anabi sallallahu alaihi wasallam fe ki a terama wi wa lailatul qadr si julo nitori e bi a ba se joko ka je ki awon wa ka je ko ma lo soke ma lo sile ni ma para gbolohun yi aba kana ti aba gba ta ba dele ka ma gba we lati ma se gbolohun lopolopo so ko lohun ba le kela ki o fi wa se ko nge oru na naam ninu awon eri ele to se pe o wa lato da nabi sallallahu alaihi wasallam lori idajo bida ona ni hadithu kan ti imam ahmad rahimahullahu ta'ala ton gba wa ninu musnad wa bakana abu daud rahimahullahu ta'ala awana gba wa ninu sunan wa bakana ibn majah rahimahullahu ta'ala awana gba wa ninu sunan ti wana hadithu yi afa wa hafiz al-hakami rahimahullahu ta'ala wallu hadithu yi wipe eri wa nnu e wipe bidati o wa ninu hadithu yi o bidati o gbe yan jade ko ni islam ni bidati o kin ba ise je to ba wonu se ni eri pa ti salaye lana pe ngba mi me do ge bidati o wo ise ti bidati o si ba ise yan je lojidi yo ba ise yen je igba mi sin be bida owo ise bida yen o ni ba se yen je bida yen ni kala olorun ba le kele o da pada tolorun ni gba nitori pe olorun ba le kele o ni gba ise ti o ba ti ba ilana nabi sallallahu alaihi wasallam kuda ni yo ba ani yan ba da lori ise na tori majemu meji le olorun ba le kele fi gba se majemu alakoko oun na ni pe ise ti eyan ba fe se ki eyan ni aniyan to da lori e ko ye pa ni eyan ti eyan fi se oun na ni pe tori tolorun ba ni elekeji oun ni pe kini o ki eyan je ni ti o je si pe ise yen ki eyan fi ko se ilana nabi sallallahu alaihi wasallam ile tan pe ni al mutaba'a naam ise yi ise te ba se nu esin ti majemu kanu mejeji yo ba ti le pe lara se na olorun bo ni gba se na
aniye yoba da lori ise awari pe ise yoba sunna nabi mu ko sinu alquran ko de sinu sunna be ke ma sise na olorun ba oni gba so ni tori e ise bid'a ti yan ba se olorun ba oni gba se bid'a ye olorun wo da pada si yan ama inu se yen eleyi ti yoba ba sunna mu olorun ba le ke lo gba ala bid'a kan be to eski be ni koni ba gbogbo se koni ba ise yen je lodidi koni ba gbogbo se yen je lodidi enu bid'a to wa nu se yen olorun ba le ke lo yo pada si yan ti oni gba lowo yan tori ko si majemu lara re to pe lori se yen iyan ka fin just fo olorun ba ni olorun ba le ke lo ko yonu si be naam eleyi bayi wa ni ninu awon eri to je ko yo pe bid'a le wo se ti se yen o si ni baje lodidi ti gbogbo se yen o ni baje to se enu bid'a to wa nu se yen olorun ba le ke lo da pada si yan ti omo wa je eni to lese lori pe o njo sin fo olorun ba pelu nkan to olorun ba le ke lo yonu si o na ni hadith ta fe so yi se wa ri ke se pe awa la da mu leri funra wa ti ke ba se pe awa afa sunna ti won kewu ti kewu won si yanju awon ni won je ko ye wa be pe bid'a ni nkan yi ko de ba ise yen je e ri pe mo ti salaye wi pe awa o kin da nkan mu pelu fenu ti wa ka ma wa da nkan mu wa pelu fenu wa lai se wi pe ari wi pe awa afa sunna temi bale lori ma wa awon ni won salaye be fun wa so ba ma mu nkan ta ba agboye ti wa a ma mu latori awon eni saju wa ni a kin mu lati inu fenu wa a ma fa yin ti e Muhammad ibn Ali Jabata ohun ti e kekun la nipa kini pe kila gboya won afa sunna lori to ba fe so nkan ma nda nkan mu wa ninu fenu re ni to ba da hadith mu bayi abaya qur'an mu bayi yo da tu sori fenu re ni a de gbe eye wo pe kilo to fi se bayi oni tori pe te en ba lati gbo larbawa ah subhanallah se ye gbo larbawa lo ni ko ma da salam ri esin awon sahabo gbo larbawa ta fi lo ba nabi sallallahu alaihi wasallam pe amma salam faqad arafna fa kayfa nusalli alayk ba to lo ba le kala so aya kale fa nabi wi pe inna allaha wa malaikatahu yusalluna ala an-nabi ya ayyuhalladhina amanu sallu alayhi wa sallimu taslima sallallahu alayhi wa sallam pawala se ka ma se as-salatu fa nabi sallallahu alayhi wa sallam se ba awon sahaba gbo larba to nti be won lo ba nabi ni won fe ma gbo aya ye lori fenu ti won won fe ma da aya yen gbo ye funra won won lo ba nabi pe ki lo olorun ba le kela ba wo lo olorun ba le ga se ni ka se as-salatu funra nabi ati be lo afa yi wa ni ti n so yi pe ohun gbo larbawa nitori e lohun fi n da eri mu fun rara ohun laikun la pe nja gboye yen so dogba pelu agboye awon eni saju to n ka fi n da mu funra ohun a ri pe gan larbawa gan ko ye agbe eyewo gan a ri pe fuye inshallah ta'ala ma ple nkan meji fun wa nsin ka le ba mo pe afa Jabata yi gan olodo ni ko gbo larbawa ta ba n so lenu pe afa omo kewu afa omo kewu elomi o ma ro pe boya a n se ke ta re ni amo n fura re ni o dana yara re bayi se n pe ala a ma n play re ni e wa ma wu eni tori ka ma to bo eri funra wa iwo to se pe larubawa gan o gboye ko e ba ni si se wo lo ma mu agboye wa latodo ara re jamaat bi mo se joko yi ki wa ma da hadith tu wa yin si abaya qur'an e da ko so kan yo bale le lori ama nti ma bi soro ta kan yo fi bale ni pe ki ma so pe oro ti mo so yi o afa alagbaja bayi ti gbogbo yin na ma la afa sunna ko da ba se so niyan e ma wo pe oro to so ye soro ara re ke soro fenu abi e ko ni ke se pe oni nda gboye funra re o ni eni to se kini to gbara le lori ituma ti fun aya qur'an abi hadith wa nabi e ti ona san ama ko wa je pe mi ni mo mu wa funra ara mi wallahi o ka wele bale lori nkan ba yen because ta le minu esin ti ma so pe aya qur'an yen o be mi se gbo ye ni yen so eri le mi fun yin o hadith nabi yen mo se awon mo wo pe iru agboye buruku o ni yen so e ba ni si ama khairul kalam una ni kalamullah Allah oba ati kalamun nabiy sallallahu alaihi wasallam
bakana agboya wan salaf tawafa fi ni kullu khairin fi ittiba'i man salaf gbogbo re laye o pari si bi ka ma tele awon to saaju wa wa kullu sharrin fi ittida'i man khalaf gbogbo aburu si ni o pari si bi ituma ti awon to ba de si ba to ba damu nkan fura awon to ba dadale ti ojo tawon teni saaju to pe awon na dadale fura awon e do ke ba nple ala kokon nu kaku kafa yi kale ba ma bo ti manu ma kale ba ma bo ti manu ke wi lima durul mansur min qawl al mahsur fi al i'tiqad wa sunnah jamu abu fayran jamu abu fayran kharisi e wa nton ple le kan si ibe amatirat mo wi lima durul mansur min qawl al mahsur fi al i'tiqad wa sunnah jamu abu fayran jamu abu fayran kharisi naam e wo bi afa se da ke uru modari inna lillahi wa inna ilayhi raji'un se ke multiply le meji bayi in wa so bi ta ba ti je igitara ke le ba mo pe seri in to wa buruju ni pe a ni ka fa so lara baba o kan fe ka o ko tira lasan ni ori kai o ko tira ko ti kan to wa nu tira o ke en fe ka o ko pe o ko tira ti mo fe ka ri ko mo ri ka iwe to fe ka gan ko mo ema o oni lima durul mansur lima wallahi mo fọlọ babura in to so yin onituma o ti ba ke u je baye apejuwe ti mo le fi joru e ni pe omo ss3 ko wa ri kan ko for sale sara moto ko wa ni fori sale era kun se e fo won la lori abe banko e se o jare sabi ke yan ki kori toilet lara ke lara le ko wa ni toilet iru ke yan ri toilet lara le kori ko ka ni toilet in la fa iru ke uta fa ikenu ke yan ri for sale ko ni fori sale se n pe e ni lo try pe lati primary 1 to dss 3 o ma for sale ka o ma toilet ka toilet in la fa nkai lima avani lima durul mansur lima in to si wa nbe ni lammu lammu durril mansur lammu iya to nbe laarin lima ati lammu in tan pe ni lammu ona ni jamiu ke ya ko nkan jo o ko tira ni lammu durril mansur lammu lammu bi tashdidi al mim pe ke fun mimu ni shadda eh ke wa fun ni dhamma lammu pelu fathi lam ke fun lammu ni fathi ke se lima lammu ituma ni jamiu lammu durril mansur ina pe ni adurrul mansur o na ni alulu to fanka won ni afa ko alulu to fanka jo so gbogbo awon oro to da to da to da awon oro to ba sunna mo na pe ni alulu to fanka awon afa ko jo sinu tira yen e to play ibe ama tira ti mo wi lima durrul mansur wa qawl al mahsur fi al i'tiqad wa sunnah jamu abu fayran jamu abu fayran kharisi era ko jamu abu fayran jamu abu fayran ni ko bi gba ko ja sugbo re senu jamu abu fayran jamu abu fayran bi wallahi ga u ka ni baha won ni jamiu en to ko tira yen jo abu fureihan fu oni jamu abu fayran jamu abu fayran mo ri je se wi na ko ti edun pe lenu subhanallah jamu abu firan jamu abu firani ali arisi jamu abu firani kini je firan fureihan fureihan lammu durril mansur lammu afani lima o ko tira o ti be kan kan fo wa nu tira yen ni o o be ka bi tv di ati je ibi tv di ati n ba se je ninu tira yen ko wa le do ko tira ka ngba ti o to lo kanu tira na nko katakata na ni to ka a para play yen na fo wa pelu go lohun ba ngba ta ba de be e wa fa to ni ka ma ja qur'an tobo atadi ta nabi ka ma da tobo oni oroko tira kai ko ri tire yen ka bele yo ri tolon ka e se yun le ni e ba n play elekeji fa in yakun lil fir'aun fi kubatiyatu oyin soke ju ba n lo ni fa inna sila al ilma inda jabata e gbo ka yo ni wi ka tara ti dan se ku bo firona ba ku nuno yi lo wa lo ni jari dada finishing naam
Ibi to tu wa fe se gberaga pelu mo ida ma isore ba se mo pe ko da ki yan ma gberaga o ni gberaga gan o ni kankan ba o ni grimankai ibi to tu wa fe se gberaga pelu mo ibe ni ma tun tin ko fo lenu fun in to fe so ni pe oni fa iyakun oni ti fir'aun to ba se ku no yin fa iyakun al fir'aun fiikum baqiya fa inna silaha al ilmi lo fe so fa inna silaha al ilmi in to pe silah to wa nbe yen سلاح العلم تو ان بها مضافه مضاف اليه او يكون سلاح العلم اما ان تي وان به او دي فان سلاح العلم لا يكون نغاتي او وي اني فان سلاح العلم عند جباتا يداما امبري رو جباتا يداما ما في فينيش يداما والله يداما يداما كوز اني سيري اوني يان ẹnìkan lọ́kọ̀ọ́ ni ó lìdí kò sí kó tó ń tọ̀hún ọwá fẹ́ yí ọkẹ̀fẹ́ yí jàbàtà síbẹ̀ ọkẹ̀fẹ́ mi jàbàtà síbẹ̀ lásán ilẹ̀ yìí tọ́ jẹ gí yẹn ẹlẹ́kùn ká wá kí ẹni tọ́ kọ ọrin láti pìlẹ̀ nígbà tí wọ́n bá fẹ́ yí nǹkan yọkàn kánímẹ̀ yọkàn lásán ni ò rí yí. Fa inna silaha al-ilmi ó ní fa inna silaha al-ilma inda jabata ẹ bá ń tún plé káwọn yẹn gbọ́. Naam. Ma play the Lord of me divide. So that ma le sun mic ma ibi be dada. Nkan to fata fin sele bayi. O ni pe eyan ma mo ara yan ni. Eje ka je kokunrin mo bo se to. O da be ko fe mo ara re rara. So bayi nisin. Tori n to n pepe yen. In to gajagbara re lo ni. Pe iwo fe ma da eri mu fun rara re. Subhanallah ni wo do pe kewu oyanju so ira nisin so n tole lofa ta ba re yan kan ti ba nse galigali eje kaje ki oye pe o je nkan kan jaje ko ye pe o wale ko ira nisin tori pe inu Islam eyan ma mo wa ara yan ni so n tori e lofa la fin play le bayi elomile ni won fi elomile won yeye re ni eyan ma yeye on video na ni se mo na yeye yan na ni so eyan ma yeye oni bi da na ni nkan ti afa nso nbe oni lati gbon yen pe fa in yakunil fir'aun fiikum baqiya fa inna silaha al ilma inda jabata so le bayi odun lagba ni nto ye ka se le bayi ati salaye ona ni pe ki a le je ki afa ku mo ibi ti ohun to ninu ma in ti o ba to ko ma pere so edakun seru yan tin karu nkan ka ka bayi ohun la wa fe la fe ma gba agboye esin latodo re so npe iyepere ti ba wa niyan nigba ti yan ba ngba agboye esin lodo eni ti o ma mudofa ti mudofu ilei ko yi ba ni se ti o ma fa inna silaha al-ilmi to ni fa inna silaha al-ilma eni ti o le da oko tiraka olodu ayat al-qiyama lam mudurril mansur to ni lima durrul mansur jamu abi ferani re jama abi ferani firu be ferani fa kino farabale si o farabale gan orika o farabale gan e ti rika ka ma so wi pe o tun wa bigba pe yan so sugbo na senu jamu ferani jama abi ferani abi ferani arisi so kolon ko sanu wa nam erke moni in to fa ni pe awan ti wa awan ma ma wara wa ta ba fe kewu a ma mu kewu latodo awon to saaju ti wa ni awon to si pe oju won jinu ma awon to si pe imo yi o ye won si tara temi awon eyan ti gbalu mo yi temi won si bale pe afal awon eleyi awon eleyi si ni aqida won duo dede ninu awon ti won wa lo eri o na ni afa wa hafiz al-hakami rahimahullahu ta'ala hafiz al-hakami afa wa ton ko tira ma'arijul qabul
bi sharhi sulam al wusul oriko o ko tura la wa kan sin ko ba ye bon yo kan sin olo lo man ti o maka ma'arij al qabul bi sharhi sulam al wusul oni tira wa ti afa yen ko tira ti afa wa yen ko ti a ba lo wo page 1235 ninu tira yen mujallad eleketa volume 3 idi eleketa ninu tira yen page 1235 aba orat mo verse yin be شيخ حافظ الحكمي ونثم البدعة الواقعة في العبادة قد تكون مبتلة للعبادة التي تقع فيها لمن صلى الرباعية خمسا أو الثلاثية أربعا أو الثنائية ثلاثا وما شابه ذلك ونثم البدعة الواقعة في العبادة ونلينا بدعة من ونوسى قد تكون مبتلة للعبادة إن بامي أولي با عبادة جي تي بيدي أبا وانو سين بامي إسا تي بيدي أبا يه بيدي أبا جي طلعوا نيك باسين يلو ويا قد تكون مبتلة للعبادة التي تقوي فيها بيدي أبا إسا تي بيدي أبا وانو يه بيدي أبا جي بامي واني لمن صلى الرباعية خمسا واني يبي أكو جوي إن توبا كينو لكو مين إن توبا كيني مانو gbogbo didi irun yen lọlọrun bo nigba lọwọ yan se pe roka kan lo lekun be ama gbogbo didi irun yen lọlọrun nigba lọwọ yan awon eleyin man tan so fa pelu eri ni o pelu mo ni aw athulathiya arba'an en to ba kirun olokun meta to ba kini merin gbogbo irun yen lọlọrun nigba lọwọ re aw ithnaiyata thalathan ẹni tó bá kínú olóko méjì tó bá kíní mẹ́ta ọlọ́run nígbà gbogbo orun yẹn lọ́wọ́ ẹni wà máa ṣáàbà zalik àtàwọn tó bá tún jọrú eléyìí wọ́n ní ìgbà míì bídà lè wọnú iṣẹ́ tí ó sì ba iṣẹ́ yẹn jẹ́ lódidi irú ẹ̀ lápèjúwe tá a mú wáyé. ó wá ní wọkọtakúnú màṣíyàtàn ìgbà míì bídà sì lè jẹ́ ẹ̀ṣẹ̀ kò yé báyìí nísìn yóò ní ìgbà táwọn yẹn ti wá gbé bídà sẹ́sẹ̀ báyìí àwa ńlá ti ṣàlàyé bálù mọ̀ igbe kan ma gbe bidia sese o la wa la gbe bidia sese to sheikh hafiz al hakamina awon na da kankan ma bi won agbon kan ye jidan iwo to le to ma mudofa ti mudofi le iwo lo gbon kan ye iwo to le doruko tiraka iwo lo gbon kan ye ko ye bayi nisin la bi so yi pe afai yin to fi kirimani ti o fi le jade ko ni ma to le nanta ni era ko se ibi ni o wa joko ni o ma ka tira nka ka baun àwọn ọkọ yẹjú yóò ná kájọ bẹ̀rẹ̀ mọ́sálà pé àbá ẹ̀yẹ ẹ̀yẹ méjì lọ ẹ̀tọ́ kọ tíra ń kà kágbọ́ àwọn àwọn ọkọ kọ níyàn náà kọ yẹjú ẹ̀ fún so òun náà ó fẹ̀sìn rẹ̀ pamọ́ ni kò fẹ́ dójú tira rẹ̀ bí òjò kọ́lé bọ́ta ẹ̀dàkùn ṣe ńgbà tí àfa ọba máa kéwu sáwọn eléyìí àwọn eléyìí ni ọba máa kéwu tí ọba ọta láwọn eléyìí alaba yin gan o mekewu kama yakunul murabbi yakunul murabba beniti re ni bayi tiri leniti re o tiri aba yin gan o mekewu iwo to wa npo iwo to wa jo mekewu bo ni wo se wa ma so ele do ba ni e te firi to kin le bota afi man so fun wa pe e bota amekewu won da won loju ko yi bayi nisin naam woni wakọ̀ takunu ma ṣíyàtàn bídí àlejẹ́ ẹ̀sẹ̀ ń gbà mí bídí àlejẹ́ ṣẹ̀ wà látú pínlù làyàmàlà lẹ́vì tọkọ ìfíhì tí ò wá ní ba iṣẹ́ tí bídí àyẹ́ bá wọnú ẹ̀ tí ò ní bàjẹ́ bídí àlejẹ́ wọnú ṣẹ́ ń gbà mí tí bídí àyẹ́ wà jẹ́ bídí àyẹ́ ṣẹ̀ kò ní ba iṣẹ́ yẹn jẹ́ wọ́n ní kàlùdú àrùbáàn àrùbáàn wọ́n ní gẹ́bí kéèyàn ṣe àlùwàlá ní mẹ́rin mẹ́rin yẹn mọ̀ wípé ẹ̀yà kí wá ní ìyàtọ̀ láàrin ẹni tó kí baraka mẹ́rin tó wá kí ní márùn àtẹni tó wá ti àlùwàlá mẹ́ta tó wá ṣe ní mẹ́rin nítorí làákàyè ti ẹni ìwọ́n ń gbé ọ̀rọ̀ ẹ̀sìn sí làákàyè ìyàtọ̀ ń bẹ lọ́dọ̀ àwọn olùmọ̀ dáadáa kò yé báyìí nísìn ìyàtọ̀ ń bẹ dáadáa ẹ̀ẹ́dẹ̀ rí ẹ̀rí ń sìn pẹ̀lú gọlọ́ọ̀ba ṣàǹpá àlùwàlá iye nǹkan tó pọ̀ jù ní àlùwàlá ṣiṣẹ́ náà ni ká ṣe mẹ́ta mẹ́ta wọ́n ní gẹ́gẹ́ bí ẹni tó bá ṣe àlùwàlá mẹ́rin mẹ́rin àlùwàlá mẹ́rin tó se yẹn ẹlẹ́ẹ̀kẹ́ni tó se lékún yẹn olọ́lọ́wọ́ bá lékè lọ́ọ́ dá padà sí mẹ́ta tí ọba sunnah mu yẹn olọ́wọ́ bá lékè lọ́ọ́ gbà kò ní ba mẹ́ta yẹn jẹ́ wọ́n ní irú eléyìí báyìí òun ni àpèjúwe bídíà tó lè wọṣẹ́ tí ò ní baṣẹ́ jẹ́
wọ́n lè ní ànàbí asọ́lọ́lọ́hù alìwẹ̀sẹ́là máa wẹ̀ rí o àwọn àfọ́ kí ń sọ̀rọ̀ pẹ̀lú fẹ́nu ẹ́ wọ́n kí ń sọ̀rọ̀ pẹ̀lú fẹ́nu ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rí ni wọ́n lè ní ànàbí asọ́lọ́lọ́hù alìwẹ̀sẹ́là kọ́lá fi wùdú alìmọ̀ṣirú ẹ̀ wọ́n ní torí gbígbà ànàbí asọ́lọ́lọ́ amele tokoju ona ni meta meta hadithu yi ni mo so wi pe o wa ninu musnad imam ahmad o da wa ninu sunan abi daud o da wa ninu sunan ibn majah anabi je to ayi alu ala to ba sharia mu meta meta ni anabi wa ni faman zada eni to ba wa lekun to se koja meta to se merin abo se marun faman zada ala hadha anabi eni to ba wa lekun lori eleyi faqad asaa anabi ru ebe ti saburu ni ye o وتعدى الى نبيه تايوالا وظلم بيلو تسابوسي ايوا ما شيخ يايا شيخ حافظ الحكم وني ولم يقل النبي واسو يبي فقد بطل وضوءه النبي لا ولا رتي باجه النبي كان سو بي فقد اساء وتعدى وظلم النبي ني ان تو با سي الولا ميرين ابي مارون الى نبيه تسابورو o saburu abi o saburu jama tori bidaa lo se wa ta'adda iru ene beji tayoala o tayoala bi o tayoala wa zolama iru ene beji sabosi o sabosi abi o sabosi tale taba wa re yan to so palu wa laare ti baje ani bo la nabi ji so tori ta nabi sallallahu alaihi wasallam so ni pe eni beji saburu o tayoala o de sabosi anabi ko so fun wa palu wa laare baje to ba de so ta nabi o so fali yatabawwa maq'adahu min an-nar anabi ni man qala ma lam aqul eni to ba so nkan temi anabi o so nu esin o fun nkan kan ni dajo nu esin ta nabi o so ti o fun ni dajo be fali yatabawwa maq'adahu min an-nar anabi ni kru eni be lo wa ga joko ti o fi joko nu na tori yo je ti amanu be yo ji alaga joko nu na naam gbogbo ti se n baluwa laje patapata agbolo ri je lilu fun ni agbolo reri fun ni pe anabi lo so pe nkan bayi n baluwa laje ngba ye lati le so pe nkan bayi n baluwa laje ngba ta ba ti reri ni ko wa sinu delil ko seri wi pe en to ba si aluwa la merin aluwa la re baje nkan ta anabi so pe ru eni be se oyo na ni pe kini o eru eni be o saburu tori bi dia lo se iru eni be tayo ala iru eni be de sabosi شيخ حافظ الحكم وني ولم يقل فقد بطل وضوءه النبي لا ولا لا تباجي شي باي نسي الي باي دليل ني هو له ني اني تو با سي الو لا ميرين النبي ني متا ني كاسه سو تي او يو اي كيسه فيديو لو سي او تاكو سي النبي ني اني سبحان الله كلا الو لا يا جماعه ibada te yan ba wa lekun ninu ibada abodikun ninu ibada ki lo se bida lo se yen to be nkan tan pe ni bida o na ni kiyan lekun kankan ninu ijosin abi kiyan din kankan ku ninu ijosin abi be ko ni so nkan tan pe ni bida ni yen so en to ba si alu ala merin o ti lekun abi o lekun ibada o ti lekun ni yen wa bi tali bida lo se o clear so ntori e se wa ri ke se sheikh hafiz al hakim ni kala so be al imam ibn rajab al hanbali tawon ti wa ti pe ti pe ninu ti rawon ti mo karana ti a pe ni jami'ul ulum wal hikam awona mu wa pe lara bidia to le wonu se ti oni ba se je awona mu wa pe bi ke yan salu ala ni merin merin se ba ran ti ki mo karana abi pe ke yan salu ala ni merin merin ko ni ba se je tabi ge bi pe eyan gba wi sol eyan gba awe biribiri ngba ojo meji meta merin papo lai sinu lai je sari won ni ru awe yi oni baje ama bidia to nbenu se re lolohun ba le ke se kini lolohun bo yo ni o yo pada si so sheikh ahfid al hakami awana mu wa be ninu tira won mu eleke ni wa won mu eleke ji na wa be so latara bayi eleyi bayi je delil lato da nabi sallallahu alaihi wasallam wi pe asi eni to ba si alwa la merin abo si alwa la marun enu eni kan ka ogba ko so pari wa la re baje in te enu wa gba o na ni be kini o ka so wi pe eni be ti saburu iru eni be ti tayo ala o de ti sabosi tori pe nta nabi sallallahu alaihi wasallam so niyan eni to ba wa le so tayo le be to fi le fun ni dajo mi to yato furu yen a so yi pe yi dajo ta nabi o fun kan yi lo ti fun yen en to ba de fun kan ni dajo ta nabi o fun iru eni be ti tayo ala nu esin bidia ni wona ni yen inu bidia kan ni wona ko si yen to ni to so yen a bere delilu fun pe nja nabi lo so be abolo lo so be palu wala re baje o ni ri delilu kankan in ta ri delilu fun ni pe iru eni be saburu o sabosi o de se kini o de tayo ala naam eri ni yen
ninu awon eri ege nta lati mu wa o na ni eri ti sheikh hafiz al hakami na tun mu wa afati mo kan tira won yin na ni o won tun mu wa ninu ma'arij al qubul ta so ina bi sharh sulam al wusul nigba tan salaye nipa bidia ti o le ba ti o le so yin di keferi ti o de ni kini o ti o de le ba seyan je won wa ni iru bidia be won ni ka bid'ati al marwaniya won ni gege bi bidia ti marwan o se talon pe ni marwan o na ni marwan ibn al hakam ninu awon kibaru tabi'in lo wa keje sahabi ko de ko sahabi ama osuma ipo sahabi gan tori pe agbalagba tabi'in ni koda awon afa kan so pe won ti bi siwaju kana bi to ku ama won ese bi na la nabi ku koni suhba koni je sahabi annabi tori pe won ese bi la nabi ku awon kan ni annabi ku tan gbara bayi ni won bi muawiya no bi marwan a eri pe asiko re suma siko annabi gan tori pe o ba abubakri lo gba eni yi wa ni oun lo pada wa je olori awon muslimi lasiko ti e ni asiko re oun na wa se bidia marwan yi se bidia awon sahaba si nbe laye ngba yen sheikh hafiz al hakami ni iru bidia ti marwan se njo na lohun awon sahaba o fun ni bidia pe won fun ni dajo pe o gbe en jade ko nu islam won fun ni dajo kufru se bayi ni si awon sahaba won fun ni dajo kini o won fun ni dajo kufru kele ba mo pe in tokunrin yin se yi to n gbe idajo kufuru idajo kefiri le gbogbo bidia lori o ya pa manage awon sahaba se bi won se bidia ni seju awon sahaba na kile ta awon sahaba fun niru idajo ti won fun yen iwo gbesin yeju won lo abi ba won khowariji awon to je grandfather yin ba won na se ro pa won gbesin yeju ali ati muawiya lo niyan to fi kafaro ali ati muawiya abi to bi fun ali ati muawiya leri won ni won leri won ni won sojo eje bi won na se ma so pa won afa sunna sojo yen wala yola wa fa sunna sojo be na la wa grandfather yin awon khowariju pile to je grandfather yin ege ba won na se nso niye fun ali ati muawiya won na sojo ni so e ba ni si won ni tori e keferi ni won nitori pe won tin fi elomi dajo leyin olorun ba won ti ko si tashiri onu tashiri abi ege ba na se ma nso niye pe ali ati muawiya ti tashiri o won ti gbe dajo le eyan lowo yato fọlọrun ba o to yin je bi olorun ba ni kan lo ni haku idajo ka ma mu dajo wa olorun kan lo ni so tashiri nu ko si o be na se man paru tashiri ye te gbagbo ye be na la won na se ngba yen so sheikh wa mu sheikh hafiz al hakami wa mu wa peju bidia yi wa won ne ye bi bidia marwaniya won ni bidia ti o yan jade ko nu islam ni kini dalil lori e o na ni hadith ti o wa ninu sahihan o wa ninu bukhari ati muslim eje katra lati ka hadithu na fo wa eje bi sheikh hafiz al hakami eje bi salaye ninu tira won ti awi ma'arij al qabul bi sharh sulam al wusul naam a wani wa fi sahihain o wa ninu sahihain ninu sahihu imam al bukhari aji sahihu muslim an abi sa'id al khudri wa gba wala toro abu sa'id الخدري رضي الله عنه قال قالوا بالك لكم آيانسي أسويك كان رسول الله صلى الله عليه وسلم يخرج يوم الفطر والأضحى إلى المصلى النبي صلى الله عليه وسلم جاء نتو يسيك ومن جاد نيو جو أدواء تنبو هوا جواء قالوا نجوك بوالا النبي أما جاد لو جو أدواء أتي جو أدواء ليا إلى المصلى لو سيبتي أتي من كيرو عيد lo si bi ta ti se kini o ta ti man kiro eid fa awwalu shay'in yabda'u bihi tanabi ba wa de be akoko tanabi o koko bere si ma se as-sala o na ni ran kiki e ma wo abu sa'id ni soro yo sahabi ni o eyan to ye pe o kiro eid pelu annabi sallallahu alaihi wasallam ni so fun ba annabi se man kiro eid yi o e ma wo oni tanabi sallallahu alaihi wasallam ba jade lo si eid lati lo kiro eid awa bileya akoko ta nabi oko se to ba de eid ni pe iran ni oko bere fa awwalu shay'in yabda'u bihi as-sala akoko ta nabi oko se ni pe yoko bere run thumma yansarif layin ta nabi wa kiran tan anabi wa yiju pada fa yaqumu muqabilan nas anabi wa daju yo wa dide len to daju ko awon eyan
wannasu julusun ala sufufihim awon yo si wa lori joko ni safu ma e to ja eja notice nkan kan bi bayi eja sakiyesi nkan kan bi won ni fa yaqumu anabi o wa dide leni to daju ko awon eyan won so pa nabi ogun mi bari abi anabi o ka dide lori lele ni anabi o wa koju sawon eyan e ma wa o wannasu julusun ala sufufihim awon yo si joko le ni safu wa fa yajuhum anabi o wa se wa si fun wa wa yusihim anabi o wa so aso tele fun wa yo so aso tele fun wa pe awon kan bayin lati dimu o wasiya yo fun won ni wasiya wa ya'muruhum anabi o se pa won lase fa in kana yuridu an yaqta'a ba'san qata'a tani ba fe gbe awon eyan kan dide fun ise nijo na anabi o gbe yan dide pe iwo ko fe ran yin se bayi silu bayi tani ba fe se be yo se be aw ya'muru bi shay'in fa in kana yuridu an yaqta'a ba'san qata'ahu aw ya'muru bi shay'in amara bihi thumma yansarif tani ba fe pa wa lase kankan anabi o pa wa lase re to ba ti pari khutba anabi yo pe yin da yo ma lo qala abu sa'id to wa gba hadith wa to je sahabi tin soro yi o wa so wi pe falam yazalil nas ala dhalik awon eyan wa ye won gbo lori sunna ta so yi ba nabi se kutan ba bakri se nse niyan ituma wa falam yazalil nas ala dhalik niyan awon eyan won ye ku lori sunna lati gba tanabi ti lo tan abu bakri bo na se man se niyan umar bo na se man se niyan usman bi se man se niyan ali bi se man se niyan muawiya bi se man se niyan abu hurairah bi se man se niyan gbogbo awon sahaba ba se wa lori eniyan oni awon eyan ba se hatta kharaju ma marwan to fi wa di asiko marwan igba ti marwan di khalifa to di olori muslimi oni gba to wa di asiko marwan yi kharaju ma marwan wa huwa amirul madina mo wa jade pelu marwan oun si ni amiru madina oni amiru kini o madina fil adha oun jade pelu e ni ojo odun leya awil fitri abi ojo odun awe ikanu mejeji le unja de pele lo se eid falamma ataina al musalla inga ta wade bi ta zikiru eid idha minbarun banahu kathiru bin salt oni lojiji bayi mo kari minbari kani koda abu sa'id al khudri to so eni to se kini to ma minbari ye fun wa eni to kan minbari na ona ni kathiru bin salt oni bo se ri niyan ah oni ba to ri bayi fa idha marwan yuridu yartaqihi marwan ba fe gun o be gun minbari ah eh wala de qabla an yusalliya siwaju ko to kiran fa jazabtu bi thawbihi mo ba fa la so te ah wala la bere yi fa jazabani ona ba fa mi pada fartafa o ba gori minbari fa khotoba qabla as-salah o ba tun se khutba ko to kiran e ma wa bu sai di khudi o o la kokon ta nabi man se to ba de yin kila nabi ko man se yo kirun o ni ta nabi ba kirun ta ni o se wa dide yo ma ba won yan soro ko ni gun minbari e o marwan ngba to hun de yidi o gun minbari na anabi e gun minbari o tun wa se khutba si waju ko to kirun anabi ti me kokon kirun na ko to se khutba ni o di bidia ile keji bidia la kokon ni pe o gun minbari amiru wo muslimin wo oko se bidia la kokon na ogun minbari ngba ti ogun minbari abu sa'id khudri fa la so pe ah ba n ko la man se la ya nabi o ni ogun minbari fa marwan wo gba o marwan na fa pada pe emi ogun eleye o o ba ogun minbari elekeji pe bo se bere khutba niyan ah oni fa qultu lahu mo wa so fun pe ah ghayartum wallahi e ti yi pada mo fọlọ babura e ti yi pada فقال اولا وصوي بي ابا سعيد يري ابو سعيد الخدري قد ذهب ما تعلم سوري انتو ما لازي قوى نبي بي يمن سي خطبا يمن كيرو كاتو سي خطبا ايسي قومين باري ايون تي لو اعتي لو يوم قد ذهب ما تعلم انتو ما نتي لو اعتي لو يما نعم اوني فقلتو اولا وصوي بي اه ما اعلم والله خير مما لا اعلم اوني مو انتي مما يبا نبي وا لوري اتي مي تي نسه مو في الله بابورا او لوري جو تي ما تي نسه يلو توري امي او ملي اتو دان نبي امي تي مي ما تا نبي ما نسه اون لو لوري جو ني تو نسه يلو تو لو تي لو با اتي لو ما يين
wallahi olore jole te dale ilo e ma wo fa qal ibati abu ibati marwan wa soro oni e in to fa ni pe inna nasa daju daju awon eyan lam yakunu yajlisuna lana won fe ma joko gbo khutba ma an kirun tan bayi de o kalu ko tuka ni won lo jeun lenu won fe ma joko gbo khutba ma ni aye annabi awon yan fara bale awon eyan ma gbo khutba tan yin ba pari to ba pari orun tan a ma nsin ara won o ti bale ma won fe ma joko gbo khutba ma eh faja'altuha qabla as-salah ntori e ni mo gbe khutba wa si waju run bi pe won sa fe kirun kin fi run de won male kan le gbo khutba e jo rasan nam san pe ijtihad ni e o se gbianju ni e pe awon yan fe ma gbo khutba ma oda ati ma ta ma se e gbo tulasi ngba ti ba fi run de yin male e sa fe kirun e ntori e kokko gbo khutba na marwan wa nkirun idi e ge ba se ma nkirun jumua to si yato to si ra won ewo ijtihad wo elekun ati ri ijtihad ti marwan se bayi to fi se khutba si waju ko to kirun ijtihad wo lo se to fi gomi bari o ijtihad wo lo se jabatos mo bere ni ijtihad wo lo se to fi gomi bari wa awani tori ko ju ale ba kawo yen ni to rara ni koda be yen ba rara ngba ta yen ba joko to n ba dide bo yen se le rara to bi o ba gaji won lo yodo gba pelu won ni abi bo ni o ba si fo yo re ni to ba nero se ba ni si marwan o mu ko mu kan ka ba to fi se bi di akogun mi ba ri o se ba ni si e wa ma wo wa fi riwayat muslim ninu egba wa ti muslim falamma ra'aytu dhalika minhu abu sa'id khudi ni gba to hun ri ti marwan bere nkan yi qultu olo wa so fun pe aina al ibtida'u bis sala marwan ibolo fisi ka ko ma bere run ni ojo eid ka to se khutba ibolo fisi oni sunna nabi fa qala ya aba sa'id o wa so pe mo pe abu sa'id qadituri kama ta'lam in to ma ye won ti pati a ti lo ma qultu olo wa so fun pe kalla a ko le ri be lai lai wallazi nafsi bi yadihi mo fi olorun oba ti emi mi nbe lowo re bura la ta'tuna bi khairin mimma a'lam e le mun kaka walaye to lore ju ti mo melo pa nabi se e le mu walaye salasa marrat e metani marwan ni abu sa'id khudi paroroi se n paro to ba si kayan lara na mo so le meta be yo ba na ba fe pe yan ba fe kilo fun yan e me lo mo pe o ani e metani o ti tumo si pe oro tin fe so yi oro to lagbara niyan marwa abu sa'id khudi wa qara le beta thumma sarafa layna abu sa'id khudi ba pe se n polo ba ni waju ni se n pe marwan to hun fe se khutba yi waju lo wa abu sa'id khudi wa lo ba lati pe sakiyesi ngba ti ogbo abu sa'id khudi wa pe yin da ejen kokko duwe sibi na kin kokko sala yin kankana to e to muri wa ya mi wa o to ri wa le ni e kan na lo se ko da ba je kan lo se gan e kokko je ifolenu lori yo kan na ka do wa fi elekeji ka fi wa ka fun ni finishing patapata ka fi ko finishing fun yin alakoko yi oni wipe e ri wipe ngba ti marwan fe se video yi video meji ni marwan se o de clear oni pe o se khutba siwaju ka to kirun won e se be lasipa nabi video alakoko niyan elekeji ogun minbari won e gun minbari ki khutba eid video elekeji niyan awon eleyin na si ni inu aqida won won gba pe bidia to ko si yin toto pe bidia ahkam ni ke se bidia aqida ke se bidia to wonu ari sokan bidia to wonu ibada ni won to ba je ru bidia to wonu ibada bayi ni won ni a kin sare pe yan keferi le lori won la won kokko salaye fun na tan ba wa salaye fun to ba wa taku ngba yen lo di keferi abi ebe se ma wi nanu e sale maju mi lo ehe so wa jo wa nbe dada ni ajo wa nbe ni inale sin wi disin so ko se deny eni to ba je video to wa ninu ahkam ninu oro ibada ni e o ko se iqamatul hujja fun to regba ai makan pe mu excuse ai makan ninu oro ibada e mu ninu oro aqida asin bo wa be ni na fine ka wa lo lori aqida yin pe marwanu video to se ahkam ni abi e wa ni te ba ti wa salaye fun ti o ba ti gbo order abu sa'id khudri ti salaye fun marwanu ko gbo o pari o ye ki marwan di kafir abi to ba je pa kida yin lo correct o ye ka bu sa'id khudri kafara marwan
nitori pe kufuru na lo se yi enu yato to wa nbe ni pe e kokko salaye fun eni ina ko to ri pe e gbe dajo le lori ti o ba ti gba abi abu sa'id al-khudri to wa je sahabi ohun ti wa salaye fun ko wa gbo marwan tu taku fine to ba je si pe abu sa'id al-khudri ba kabidi ati marwan se yi to ba ka si bi dia to gbeyan jade ko nu islam ni abu sa'id al-khudri o kafaro marwan naam wa lo le ma beru a'udhu billah te ba wa so pe le ma beru a je sibe ten so ni pe marwan di kafiri abu sa'id al-khudri ni beru e wa mu eni na wa laye to pe marwan ni kafiri inu islam te ba si pe marwan ni kafiri ikana wa khulafa'u muslimi e ti joja de ko nu esinu inu akida yin khowaarij na le ro akosi ye e ro akosi so kini ye te ba so pe abu sa'id al-khudri ni beru ni ni o fi pe marwan n keferi itume ni ka ye pe marwan je keferi but abu sa'id al-khudri ni o le gbe dajo le lori abi a je pe ta lo pe marwan n keferi ninu umma islamiya ninu al ummatu al islamiya ta len to saaju pe marwan n keferi ko si eni na laye eni to ba pe marwan ni keferi khawarij ni ele keji ala koko ni eni no shubha won won ni ka to sele ni pe abu sa'id al-khudri ko tori pe marwan je oja amir nitori eni o tumo si pe marwan keferi ni ama bu sa'id al-khudri wa pe ni ko wa pe ni kafiri tori po je maru oje khalifa o ye bayi nisin o mi pe e si pe marwan ni keferi ni ko de seni na to so ru e ri laye ala koko ni elekeje wa so fun pe to ba je pe abu sa'id al-khudri ba ri pe marwan je keferi ni ti o ba ti e le baja ko khoroja le lori yo si yo ko nu be ya re abi yo yo ko nu be ya re tori pe eyan gboro ni be ama fun al-waliyul kafir abi abu sa'id al-khudri wa yo ko nu be ya re lawa ba fi ni a just be marwan bidia to se yo gbe jade ko nu esin ni tori pe nabi sallallahu alaihi wasallam ke wa alla nunazi al-amra ahla anabi ni a gboro ma se ifanfa ka fe gba ijoba lodu awon olori ti won je lori muslimi illa an taru minhum kufran bawaha arabi ya fi tabari tan ko si kufru to clear indakum min allahi fihi burhanun hadith won so wa no sahih muslim te de ni eri to clear eri to foju han ti e se pe tawilati ngba to wa ri bayi en te ba ti wa se ru nkan be e ti gbo ye pe nkan bayi na lo se be ba ti wa se bayi e o ti wa di lai se mathematics e wo question bo se e wo bo bi question yen bo se jina to subhanallah anabi ni te bari popo si kufuru to clear te leri fun ninu kitaba ti sunna o tumo si pe nkan ti bu abu sa'id al-khudri ti o fi yo ko nu be marwan oni pe koko si kufuru to wa ba wa tori pe yen le jade le olori to ba ko si kufuru to wa ba wa te yen si lagbara be ko e ba ni si te ba ni awon sa'id abu sa'id al-khudri o ti lagbara ngba yen ni a je si pe tumo ni pe marwan keferi ni won kan lagbara ti jade le olori ni e si pe marwan keferi ni yen so wa ni ngba ta ba jabata ti won meri wa fun gba yen asi wa nbe ta ma nda mo re pelu eri oni e o wa nbe pe yin sorofa abu sa'id al-khudri o kiun leyin marwan moni iru keu leleyi tin te so ni pe abu sa'id al-khudri o ba ti le kiun leyin marwan a je pe kafiri marwan yen tori pe ti olori ba je to ba je fasik ga to ba je fajiru oran yen ni ko kiun leyin yin to fi le kiun leyin ni pe to ba je kafiri ni so a je pe te ba so pe abu sa'id al-khudri o kiun a je pe so pe marwan je kafiri ni yen ani ahlahuma murru eleyi te ro po dunjunu meje te fe mu okoro e pe marwan keferi ni se summa sarafa ituma re ni pe abu sa'id al-khudri ngba ti marwan ogbo ngba to lo banwaju o wa pada seyin o pada lo sinu sofu o de lo kirun pelu e so izan emani e ijtihadu ni marwan se mujtahidu sini anabi ni ijtahada al-hakim fa asaba falahu ajran ti adajo to ba gbiyanju lori idaju esin kan to wa se konge to lo ba le kira fe ko se konge re to lo ba fe yo ni lada meji wa in akhta ama to ba sayi se falahu ajrun wahid yo ni lada yo kan so woni marwan ijtihad lo se ani fine ijtihad lo se lo fi gbe mimba lo fi se khutba siwaju run abi ijtihad wo lo se to fi gun mimba ri ko ni ijtihad kaka lori yun ori po oro ijtihad wo le mi bayi elekeji ni pe seyan ma se ijtihad ma wujudi nafsi lẹ́yìn tí násù ti wáké bá ti kírun ẹ̀yìndì ní síyàn mẹ́sẹ̀ ìṣìhádù pé a ti anábì ti sàlàyé fún wa bá ṣe gbà ọ̀wẹ̀ kí wá ní ìṣìhádù tèmi ni pé ààwẹ̀ tèmi fẹ́ máa gba o ààwẹ̀ yẹn o èmi ọmọ jẹ nǹkan tí ò láta kò tí ń yé báyìí nísìn ìṣìhádù tèmi nu a ní sọ pé nǹkan burúkú ló gbé báyìí
lẹ́yìn tí násù tí wá bá ṣe gbà wẹ̀ násù tí wá bá ti kírun kò sí ìṣíhádù mọ́ ẹlẹ́ẹ̀kejì tó tó bá ìṣíhádù yẹn ni pé tíyẹn máa ń ṣe ìṣíhádù lẹ́yìn tí ẹni tó nímọ̀ jù yẹn ló bá ti fún yẹn lẹ́rìí ká jẹ́ pé ìṣíhádù ni marwan ṣe ṣé bá bú sẹ́ńdù kúrú ti fún lẹ́rìí pé tó ṣe yapa sí súnà ṣé kọ̀ yẹ kó fi ilẹ̀ kọ́tẹ̀ ló súnà wọ́n fún lẹ́rìí kó gbà ọba jẹ́ ilẹ̀ bá fún yẹn lẹ́rìí bẹ́ẹ̀ tí ọba gbà ẹ̀ ní mú ìṣíhádù fún ẹ yarí pé ó ta kẹ̀rí ni ẹlò ti di kèfèrí pé ti fún ní ẹrú àmọ́ ń gbà tẹ́ẹ̀fẹ́ gba ẹ̀rí eléwọ́nsìn tẹ́ẹ̀fẹ́ gba wọlé ẹni ìṣíhádù ni ìṣíhádù rú ewo nìyẹn lẹ́yìn tán fún ní dẹ̀lí ẹni tó nímọ̀ jùlọ tó hàn áyá náà tó rí ànábì sójú tó sì mọ́ bá ànábì ti ń kírun tó fún lẹ́rìí ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn ṣùhàtì wọn wọ́n ni ẹ rí pé marwan ẹ rí pé abu sa'id al-khudri ti jáde lórí marwan báyìí ni wọ́n ni bó ṣe lọ tako marwan yẹn ìjáde lórí lórí nìyẹn mú ni a'udhu billah a jẹ́ pé abu sa'id al-khudri ti di khawarijinu ẹ ti pé abu sa'id al-khudri ni khawariji nìyẹn tó pé tẹ̀yẹ̀ bá ti lè jáde lé olórí lórí ó ti di kọ kò sí tẹ́ẹ̀bẹ́ mú ń bẹ̀ wàláì ẹ ṣe àgbákan ni àfi kẹ́ ẹ gbàfẹ́rì gbogbo eléyìí ṣe rí òdodo ò ṣe takofa tẹ́ẹ̀ bá ti ní intabu sa'id al-khudri ṣe yìí tọlọ bá marwan níwájú tọlọ pé ṣàkíyèsí tẹ́ẹ̀ bá ti ní ó ti kọ̀rọ̀ jàlé lórí nìyẹn pé àìpé khuruju ni al-a'imma pé yẹn jáde lórí nìyẹn a jẹ́ sí pé abu sa'id al-khudri ti di khawariji nìyẹn ẹ pé sahabi ní khawariji nìyẹn ẹ dára ara inú o ẹ dára ẹsẹ̀ àgbákò nìyẹn eléyìí kọ kọrọ jàlé lórí inkaru munkaru lọ́lọ́ ṣe ọlọ́pẹ́ olórí ṣàkíyèsí lórí àìdáni àbí abu sa'id al-khudri náà ló ti gba hadith wa ibẹ̀ ni máa fi wá kéri wáyà ẹlẹ́ẹ̀kejì ibẹ̀ láti wá parí inshallah àmọ́ wá continue yòókù riwaya ẹlẹ́ẹ̀kejì ilé fi wá jẹ́ kó yẹ yín pé kéésì ẹ̀ka ni nǹkan yẹn ṣẹlẹ̀ torí wọ́n lé ní ẹ̀ka tó ṣe náà ni nǹkan ẹ̀ka nǹkan ti tó ṣe bá ṣàlàyé fún lẹ́ẹ̀ka yẹn bí ọ̀gbọ́n ni àbí wọ́n fún ní ìjà ó ti takú bídíà ló yìí ṣe yìí tó bá yẹ pé abu sa'id al-khudri rí bídíà yìí tí bídíà tó sọ̀rọ̀ di kẹfẹ́rí ni abu sa'id al-khudri ó pe marwan ní kẹfẹ́rí pẹ̀lú nǹkan tó ṣe yìí o kò yé báyìí nísìn yóò pe ń kẹfẹ́rí nínú kí n tó kàyún owó ni ẹ àdífi gan sẹ́ẹ̀rí wá ni kì í sẹ́ẹ̀rí náà mọ̀ọ́kú fún ni mọ̀ọ́kú fún mi pé ọ̀rọ̀ sọ̀hábì ni kì í sọ̀rọ̀ ànábì ẹ̀yin náà là ń wíṣẹ́ àjíyàn sẹ́ àní mọ̀ọ́kú fún ni àní ń tà ń sọ náà ni pé mọ̀ọ́kú fún ni pé abu sa'id al-khudri rí sẹ́ kò pé kò nírò rí tẹ ní ń tà ń sọ náà nù àní ẹ̀ ṣe mọ̀ọ́kú fún sẹ́ ń tà ń sọ náà ni pé abu sa'id al-khudri inú ẹ̀ rí sẹ́ àní kò nírò rí yín kò gbàgbọ́ bídíà sí kúfúrú ẹ̀ tí understand títí sọ hábì là ń mú wá sẹ́ ẹlẹ́ẹ̀kejì ni pé mọ̀ọ́kú fún leléyìí ẹ dákun ń fi mọ̀ọ́kú fún lẹ̀ ń fi àgbọ̀yé sọ̀hábà lẹ̀ ń mú ti jàbàtà ẹ dákun gbà tí n bá fi mọ̀ọ́kú fún lẹ̀ ìta abu sa'id al-khudri bá sọ tó bá yẹ pé ìròrí jàbàtà ni mọ ọdà eléyìí tí wọ́n sọ ohun ìdájọ́ kí lòun mọ̀ọ́ kí ni ohun ṣé kí lápẹ̀rù yìí ohun kò tiẹ̀ lóṣù wọn nù ilmul hadith torí pé ọ̀rọ̀ olódo ni kèsè mọ̀ọ́kú kèsè mọ̀ọ́kútù kò wọ́n kankan nú ẹ̀sìn kò wọ́n anything ọ̀rọ̀ tiẹ̀ tí ọ̀wọ́ létí òní òṣùwọ̀n kankan nú ilmul hadith ṣé ní mú ni àbọ̀rọ̀ ẹ̀ tó ohun tiẹ̀ tó yẹ̀ tó lóṣùwọ̀n pé mọ̀ọ́kú nínú àlùú mẹ́sì ni ọ̀rọ̀ ẹ̀ tó sáàtò ẹ̀ tó kàn lẹ́yìn ọ̀rọ̀ ànábì ọ̀rọ̀ àwọn sàhábà ni torí ànábì ni khairu al-quruni qarni thumma alladhina yalunahum wa fi riwaya khairu an-nasi qarni àwọn tí wọ́n lóore jù tọ́lọ́wọ́ bá lékelá dẹ̀ tó fún wa yé pé tágbọ́ yẹ wọ́n bá ti jọ tí wọ́n ti mọ̀ nìyẹn ọ̀rọ̀ ní fàyín amẹ́nu bí mílí má amẹ́ntùn bí yìí ọ̀rọ̀ ní tí ìgbàgbọ́ wọn bá lọ́jọ́ tí rí tàbí sa'id al-khudri ni fàkọ́dí ìtajà o ẹ ti mọ̀ nìyẹn o wà ń tawálà o ọ̀rọ̀ ní tẹ́ ẹ bá wá lẹ́yìn tẹ̀ lágbo yẹ abu sa'id al-khudri àgbọ̀ ìjàbàtà lẹ́ẹ̀má torípa ọlọ́run bá ń gbọ́n tẹ́ ń sọ ńgbọ́n táwa náà ń sọ ó sì nímọ̀ nípa tó ń kálukú ń gbé dání wàhúwà sẹ́mi ò lè àlè sọkọ́lọ́run bá kó sanuwa ọlọ́run ní tí a bá nírú ìgbàgbọ́ tọ́jọ́ tàwọn sọ̀hábà àwa mú ti sọ̀hábà wá pé àní abu sa'id al-khudri yóò gbà pé bídíà yóò rìn jáde kó nu islam ni òfin bá mọ̀rù wà nílò níbà lò kẹfẹ́rí ìwọ́n wá ní mọ̀ọ́kú fún ni ká lo tiẹ̀ tọ́ ọmọ mùdọ́fà tí mùdọ́fù ilé yìí fàyínà sí láàlì ìlímà ìdá jàbáta lima duru mansur ti yani kalo lima duru mansur afai bi n ba ti n lo tiɛ nkan ti mo ti gbalejo niyɛn o mo ti gbalejo buruku niyɛn o to a yɛ pe tiɛ ni ma lo niwɔ to o le kewu yɛn ju o le sɔ laraba aseju marun ko wa ɛrɔ firi mo ni lɛnti ɔla jabata kalon bi bayi al khowaarij lo pe laraba wa nasɔ lati oke delɛ ɛwo afi fi gba ti yibo yɛn zɛ nkɔ yoruba walayi àwọn lárúbá tí ò múnádóko àwọn lárúbá wá bí wàláì
big bab nkan tan so ase larbawa ijo ti mo ko gbo titi mo tin gbo mo kan rerin ni mo wa ko sara awon yo ma wo mi pe kilo an safari yi na wa dai mo ro me nkan talelu ala ni won ni mo pe larbawa guruku ni mo ngbo tin pa mi lerin en lo ba fe o wa mi bayi nkan san afa kan san ya gbe si larbawa ni iwo la wa ma gbo ere afi tabu se di khudi ile afa yi o si beru olohun ah ah so ko lon ko sanu wa so mawkufu ni se wa ri mawkufu yi mawkufu to je pe o tun ni eri ni won da wa pada si marufu ke fi ke riwaya elekeji won ni riwaya elekeji wa ni ohun wa ninu musnad imam ahmad wa rawa ahmad wa abu daud wa ibn majah an abi sa'id al khudri radiyallahu anhu qala akhraja marwan al minbar fi yawm eid won ni marwan o gbe minbar jade lojo eid فبدأ بالخطبة قبل الصلاة أتوا بير خطبة سواجو كتو كيرون فقام رجلون أقوني كوادي دي أما هو سنقوم بي الله نقوم سنقوم مروان لودي أبو سيد خودي لودي دي طولة تاكو مروان نبي بي بي أني كالودي دي فقام رجلون أني كوادي دي فقال أوا سويك يا مروان مقبرة مروان خالفت سنة أتي يقع سنة تبالي يقع سنة كله سيون أشي بي دياني خالفت سنة إلى مروان تيجا بسنة أخرجت المنبر في يوم عيد ولم يكن يخرج أب منبر جاري لو جو أدون ويك بجاري لازي قوى نبي بدي على قوانو أيون دادو أجدك وبدأت بال ولم يكن يخرج فيه وبدأت الخطبة قبل الصلاة ولم يكن يبدأ بها أسي بره خطبة سواجو كوتو كيرون ويكين بره سواجو كوتو كيرون لازي قوى نبي أدي بدي على كيلو على كيجي فقال ابو سعيد الخدري ان غبايان ابو سعيد الخدري تو وا سورو ان غبايان ابو سعيد الخدري لو تو وا سورو او تو مبي كيس ابو سعيد الخدري تي سورو بو لاكوكو ني دي روايه الكيجي كيل بامبي كيس كان مروان سيشاي ان كونتينيو ني ابو سعيد الخدري تو من هذا تالنتو سورو يرينا تالني قالوا فلان ابن فلان او يوا دالون كي لاغباجا او ما لاغباجا ني فقال ابو سعيد الخدري وا ميري وا لورين تو سيين اما هذا سيرني تو سورو يي فقد قضى ما عليه او تي بي و تي نبه لورن ري تولون يا بي او كيني ونا او نا ني بي سمعت رسول الله صلى الله عليه وسلم ابو سعيد خدي وا في مري وا فون كان تاني يسي بي كيلي بان بي تو سي با سنه مو تا با ري ابورو يان مان تاكو ني او ني مو امي فتي ارا مي غبو فنبي صلى الله عليه وسلم سو يي بي سمعت رسول الله صلى الله عليه وسلم يقول او ني مو فتي ارا مي غبو تاني مي سو بي من را منكم منكر gbogbo ẹni kẹ́ni tó bá rí aburú nù yín fàṣàtọ́ àyọ̀gọ̀ yírọ̀hù bí yẹ́dì hì tó wá ní kápá láti yí padà pẹ̀lú ọwọ́ rẹ̀ láti yí aburú yẹn padà sí dáadáa pẹ̀lú ọwọ́ rẹ̀ fàyọ̀gọ̀ yírọ̀hù bí yẹ́dì hì arábìnrin kọ́ fọwọ́ rẹ̀ yí padà ọ̀ràn yẹn ni o fa ilam yestego arábìnrin tí ọba lágbára ọwọ́ fabilisani hì kó fi àwọn rẹ̀ kó fi ṣe kíni kó fi kọ aburú ni fa ilam yestego arábìnrin tí ọba lágbára yẹn fabi qalbihi arabi ni ko fokan yi pada wa dhalika adhafu aliman arabi sallallahu alaihi wasallam ni ibo kan yi nkan pada yi ohun lo ise kini o ohun lo leju ninu gbagbo se ba nisi qultu sheikh wani awon so pe wal marfu' min qawli an-nabi sari hadithu abu sa'id al-khudri to mu wa ye pe ma ra minkum munkaron ye oro anabi ni ye sallallahu alaihi wasallam fi sahih muslim o de wa ninu sahih muslim wani ولعل تغيير هذا الرجل على مروان تارة اخرى وني يي بادا لعل تو امي باي جابا تو واني او شيشه كما بي وو غبا كوني لعل ما مي ني كو شيشه لعل نغبا مي او ما مي ني بيان في نكان ريله كوي باي نيسي نغبا مي او سي لي مي ني بو او شيشه كوي باي نيسي تورو لون با لي كلو سو بي لعلكم تتقون لعلكم تعقلون لعلكم تفلحون بغو لعلكم تو ان بين كيجي قولون با لي كلان سي تاروجي كيجي قولون با رو بي بويا اي لي سوري ري اولون ني كي لي با سوري ري ني كي لي با لعل تو ان بين بي معنى كي لي سي كيجي بويا اي سوري ري بي ما غبا وي بويا سوري بويا بايو اولون كيجي بويا كي لي بايو اولون لا في ني ما غبا وي ني جبه لعل ان بين او تو اما نغبا تي كيو انا ني سي ina ni lima durun masiru na ko kanse wallahi nto ron re video menu tin ba ti ran ti gugu awon odu re bayi mi o pe ta leyin o ti mo ba ji yan mi le nti o mo kewuka jo yan ti o mo kewuka ko ibanisi so woni
tegir iyipada ti eni yi se yi igba mi lo sele yato fun gba ti ti won ni la'alla wa la'alla hadha at-taghyir wa la'alla taghyir wa la'alla taghyir hadha ar-rajul ala marwan kana taratan ukhra fi ghayri al-marrati allati ghayyara fiha abu sa'id bi yadihi wa lisanihi لأن تغيير أبي سعيد كان عند أول ما ابتدع أو عند أول ما ابتدع ذلك ابتداء والله أعلم وني توري بي إغباتي أبو سعيد خوري سيتيه إغباتي أنا قبل ربيدي أيني كبيلني أني إسيني إغباتي أمو سيتيه كيسي إغباميني وني توري بي إغباتي أبو سعيد خوري سيتيه أبو سعيد خوري لوو تورو فوق فامروان أما أني إنتي أريكم والله وينو لسلو ينو which must be Israeli autotony. So he then, in a band, you I Sahaba, Kedas Abu Sa'id Khudri, Nikan Belay, Anas bin Malik in Belay, Ibn Umar in Belay, Ibn Abbas in Belay, Aisha in Belay, Abdullah ibn Amr ibn Anas in Belay, Emma Kalo, I want Sahaba to Belay, Zubair ibn Awam in Belay, no pop budget. Kweba nisi lawa Sahaba in Belay, Kosene Kakano. Tok bayi dajo kafiri le Marwan ma anna kwe Marwan se bidia ko da bidia meji lo se won de tako lori e so idan eleyin na to ni de win again yi pe akida ta fa imu wa se koju akida won sahaba koju akida won sahaba so abe lohun ba le gila ko lohun ko sanu wa inshallah taala eri ele eri ta tori mu kun le ni niyan ohun na ni kini o ti oro annabi sallallahu alaihi wasallam to so ni pa aluwara sise ati titi atharu Marwan yi inshallah taala to wa tun di lola a tun ma tesiwaju lori ayi mi tori pa tun merit Abubakar na wa o a tun mu ti Umar na wa o a tun mu ti Uthman na wa o a tun mu ti Ibn Umar na wa o a ba se ma mu wa niyan a tun ku lori yen a tun wa bo sa won ma kewu won a be latori Hasan al-Basri o ma kewu Abu Hurairah a tun wa ma to lo be se ba ni si a wa ke le ba mo pa kida iya fa yi ori lodo afa sunna kankan akida won khowarij pan bele ina lo mu wa wallahi ala burula fa yen kono ba ko sanu wa so kono ba le gila ko wa pelu wa kono ba ko fododo han wa lododo ko je ka le tele ko je ka ma burula buru ko je ka le jina si awon won yin na olodun ba le kela olodun allahumma arihimul haqqo haqqan warzuqhumul warzuqhum ittiba'a wa arihimul batila batila warzuqhum chinaba olodun ba fododo han wa lododo je ka le tele o fi baje aburu fi han wa ni baje o jale ma fa isolodo jona le mara isolodo jole pada o olorun ba ola la ilaha illallah se ba ni si a ni ipari oro kan be ta so nipa oro pipe olorun pipe allah ta so pe awon lo ma npe allah erike mo so nja ni pe ka ma jule ni boro gidi ko e ba ni si wi pe awon yi arina won ni sunna na to se pe allah se pe allah oruko dada ni abi tori pe inu oruko tolorun ba le ke la nje ni allah so ko se ni ti o le pe ege ba se le pe awon ko yoku na so ta ba ro ni sunna na tin pe allah kiyama se kini kata kan fe ni pe olorun ba loko to po 99 lo fi mo wa ngba ta ti mele to gba juma pelu awon oni bidia yi o se ma pe yun ma ko ma pe mi a be ko ni kale ba ma won loto ma pe ar-rahman ma pe ar-rahim ma pe al-aziz ma pe mi na se ba ni si ngba tori fifa to di ape awon khowarij anabi sallallahu alaihi wasallam sallu umma lori ka ma fari a be ko ni awon sahaba si man ni ko da ta awon sahaba ro bidia kan won ko ni ko si ori e na ko ba ri po da ori ye Umar ni iwo sabiq mun islal iraqi ngba to ni ko si ori ngba to bere bidia o wa ni ko si ori Umar ni e pe mo ba ri po da ori ni en ba so ori e kale ni to pe alama won khowarij ni so to ba ti din ka ba ti di alama won ni bidia e ja file fun won o ti ba ni si so ko wa ko sanu wa so ama won ti won ta fi da won ma ta fi ya to fa won ni sunna tin pe allah o ni pe awon gba pe yan gboro po lohun ti won beta won ni sunna ta won pe allah awon gba pe yan le po lohun won kan pe allah ni to pe nu ko olohun na lo wa ti bayi ni si so ya to te ma ri lara won niyan ama ni bi pipe e ni fe ri ya to o di ba te ba to bi won le re pe a kini nitori e la fi je pe a ni ka sora o di ba te ba to bi won le re ke to mo pe ko belong sara won so ariso ka won ni sunna ni pe awon gba pe be yan ba po olohun ko ni life se ri ba se n po olohun yi bi gba pe yan gbo elomi ni obenu won ni ori o pe itun po olohun yi omo yo gbon kan yi gan in po olohun in wa n po olohun ki wa ni kin pe e si wa ni kin pe so ko olohun ko sanu wa àwọn náà wọn mọ sọ pé bí èèyàn bá ti fi ká mẹ́ta jẹun ó ti di kẹfẹ́rí nìyẹn tọ́ pé síbi ní fi ń jẹun àwọn onísúnà ó bá ní sìn tẹ bá rórí súnà míì tí ń fi ká mẹ́ta jẹun tí ò fi síbi jẹun ṣé bá ní sìn tí òkèèyàn má bu ṣé ṣe bá ní sìn àtùgbà tó bá tó nírò rí pé bí èèyàn bá ti fi síbi jẹun ó ti di bídíà ìròrí tí wọ́n nu
se ba ni se so kolon ba ko sanu wa so awon ni sunna gba yi pe baba wo le fi ka meta jeun to ba wo le fi sibi jeun to ba wo le fi gi jeun se ba ni to ba si wo le gbe se ri bo bo ba se ko je lati wonu kun re o se le toka wa nbe o ba si wo le ru lori ko ma je so Allahu a'lam subhanaka allahumma wa hamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk jazakumullahu khairan awon ibere ko le die awon ibere tabarika pelu go lohun a ma tesiwaju me lato la lo to yojo ti lo ibere akoko ya ni pe nje akuda wa akuda naam woni nje akuda wa ko sin ka tin je akuda aqida adiso ka won shia awon ti man se pe lawon sahaba nabi awon ti man se pe lawon yawa nabi tan pe ayin sha lo ni zina iya dhan billah kono ba ko so wa ko bi aburu bayi ki a ma pe eni ti ya nabi like ju to ni fe ju na awon yawo re aisha siddiqatu bintu siddiq olododo omo olododo eni ta nabi like baba re julo subhanallah ta nabi like baba re julo ta nabi si like julo na awon obirin ki a ma se pele sera awon ti man se be to won gba pe qur'an ta gbe lowo yi awon gba fun won ni qur'an fake ni awon shia ni se ba ni si awon ni won ma ni aqida wi pe akuda ya nbe so ba ni si won pe ni tanasukhu tanasukhul arwah at tanasukh ke so yi pe eyan ma nkuda so ko si tin je be nu islam tori pe mamata faqad qamat qiyamatuhu en to ba si le ku bayi al qiyamati ati bere ni so be kan wo yi pe to ba ti wa le ku so to ba je ni re ni so olohun ba ni ke lo wa da yo wa fi emi re sara jakan aja wa lo ma yo wa wa lo ma na 22 million le lori ni olowo awon olowo wa se man se rada rada nbi yen to ma na 2 million lori aja won la aja won le ni re lo olohun ba le kela so da aja ti lo n gbadun lodo won won na meni bi olohun ba le kela fi ya emi re si bi ewure kan abi bi elede kan yo wa lo ma je lala se ya se ba ni awon akida buruku ni ko gboro sinu ori wa o ko sin tin ja kuda ya ninu islam kufuru ni o elekeji won ni se yan le ti ojo won ni se yan le ti ojo tojo ba je moto iyan le ti amati e ba ti se moto ko le ri ti so e ba ni si so ko si nkan tan pe ni pe yan ti ojo tori pe olohun ba ohun lo ni kapa lori ojo ohun ni rojo.